ẹbí yín nídìílé ìyá yín àti ìdílé bàbá yín èsù tí mú nǹkan gbóná tí dàkẹ́rú ọlọ́run òní jọ ṣẹlẹ̀ aláàjì òye fẹ̀sọ̀ mọ́ ń sàtàrà mú mi náà ń sàtàrà húláhù yà ọmọ kíá gbogbo ẹni ó bá daṣọ àṣírí bo èèyàn tó daṣọ àṣírí bẹni tí ń bẹ láyé àbí tó ti kú wọ́n tó bá díjọ́ mi náà kí á mọ́ ọlọ́run daṣọ àṣírí bo òye fẹ̀sọ̀ ẹ kúṣẹ́ ẹ̀yin nu ọlọ́run nu àti gbogbo ẹbí ọlọ́run ní kọ́ yínlẹ̀ láyéláyé wọ́n ń pe ọba kan ní àsìkàndarí eléyìí lèmi ó fi yanjú yìí tá a ṣe yìí gbogbo wa pátá mo rọ̀ wá ẹ mọ́ búyàn kankan mọ́ ẹ tiẹ̀ já sàánú àwọn ẹbí yìí wọ́n ń gírífù lọ́wọ́ ọkàn kálukú ń gbooru ó kọ tá a sọ ọmọ ẹni inú ẹni ní gbé ẹ mọ́ káàfá kọ́ mọ́ tún ṣe live video kọ́ mọ́ runa sọ̀rọ̀ mọ́ ẹ fẹ́ bí ilẹ̀ náà jára wọn tutù wọn èé sọ̀lẹ́ wọn èé sẹni tójú rẹ̀ òríta gbogbo nǹkan lọ lásìkò rẹ̀ bá a bá rí wọn bẹ̀ kí wọ́n mọ́ jà ẹjọ́ dàsìkò nìna bá a bá sì rí wọn bẹ̀ pé kí wọ́n jà náà ni ẹjọ́ dàsìkò ẹjọ́ akọ́ fàsìkò yílẹ̀ ohun kọ̀ọ̀kan ló ní àsìkò ẹ̀ ọba àsìkàndarí àgbà ọba ni lẹ́nu ẹ̀yìn àfáà mi mo ti bọ̀ ọjọ́ tó wá fẹ́ kú ọ̀sẹ̀ni tí ò ní kú o ìlànà lẹ́dí tafi rú na mí ni nfa iná humula kíkún súnmọ́ tó rọ dú na ilẹ̀ alimiliga ibi wọ ṣahada torí ká lè padà lọ́bọ́ lọ́hùn láàfin kú gbogbo aládágbádá kú gbogbo ẹ̀yin tágbà ti kàn ọkàn yín o àgbàtà lọ́kàn ọlẹ́ni òun bá lòun kàn kún bí kò iṣẹ́ ìdá al-mubarak àwa ọ̀bẹ ń bí níjọ́ tí mo ṣèyàwó lamẹ́ríkà ní 2019 aláàjà wa mubarak rasida wọ́n tẹ̀lé mi dámẹ́ríkà lọ fẹ́yàwó ní dallas tó bá jọ̀wọ́ ẹyọ kan ní rasida al-mubarak ọmọ bẹlẹ́ni ìrọ́dọ̀ mi ọba àsìkàndarí ó wá fẹ́ kú ìtì ń pọ̀ ká kú ikú yọ sí òun náà rí kú ṣe àwọn gbogbo ẹni tí ọba kú pátá kódà kọ́ mọ̀ jẹ́ ni ẹ̀mí ẹ̀mí ọ sọ̀rọ̀ fún kó tó kú ẹ̀dá kan èékú lógigi ara ó sọ fún ẹ̀mí ó sọ fún ìmọ̀nà ó sọ fún kódà ogójì ọjọ́ 40 days kó tó dijọ́ òun yóò ti máa mọ̀ pé kan ṣẹlẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ ní òní mà ló fi jẹ́ pé kò sẹ́ni tí ó kú tí ò ní fi ọ̀rọ̀ fura kan sílẹ̀ àsìkàndarí wá pé gbogbo àwọn olóyè rẹ̀ ó ní sẹ́ mọ̀kọ́ bá ní mọ́líkùnrin azeem ọba ńláńlá sì ni mí tóun bá ti kú gbogbo dókítà tó ní agbára jù ti ń bẹ nílùú àwọn ni ẹ jẹ́ kí wọ́n gbé pọ́ sí òkú gbogbo dókítà tó mọ sẹ́jù àwọn ni kí wọ́n gbé pọ́ sí òkú òun sí èjìká ó ní àkọ́kọ́ wà sí àwọn wíìlì òun ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé pọ́ sí òun tí wọ́n bá wá gbé séjìká yẹn ẹ yọ ihò síbi pọ́ sí yẹn tẹ ẹ bá wá de òun ẹ mọ́ de ọwọ́ òun kéní ẹ mọ́ di ọwọ́ òun kejì ẹ yọ ihò síbi pọ́ sí yẹn kí ọwọ́ òun kéní ọ jáde níbi ihò pọ́ sí báyìí kí ọwọ́ òun kejì ọ jáde níbi ihò pọ́ sí ẹlẹ́ẹ̀kejì kí ọwọ́ òun yẹn ọmọ mi jolo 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 ó ní nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ń fẹ́ nu ó lẹ́lẹ́ẹ̀kẹta nù nǹkan tó ń fẹ́ gbogbo owó òun àti dúkìá òun yìí góòdì òun dáámọ̀ndì òun fídọ́wọ́dọ́ àwọn góòdì òun dáámọ̀ndì òun yìí níbi tí wọ́n bá ń gbé òun kọjá lọ yẹn ẹ máa dà á sílẹ̀ lẹ̀ kí wọ́n máa wá gbé òkú òun àti pósí òun kọjá lórí gbogbo nǹkan tó ní wọ́n wá ní kábíyèsí èése tó fi jẹ́ pé òun tẹ́ ẹ béèrè ní oníbẹ̀ lábìyàn ó lákọ̀ọ́kọ́ ń bẹ̀ tí mo fi ní kí gbogbo dókítà ó gbé mi tóun bá kú ó lóun fẹ́ fi dójú ti gbogbo ẹni ó lóun lè làyàn ni wípé bó ti léwu kéèyàn mọ sẹ́jọ́ bó ti léwu kéèyàn gbọ́n tó kò sí oògùn téèyàn fi lè dá ikú dúró ẹ̀yin dókítà tẹ́ ẹ mọ sẹ́jù bẹ́ẹ̀ lọ ẹ̀yin ni ẹ gbé òun ẹ̀yin rò pé ẹ̀ ń gbé òun ni ńṣe lòun ṣe wáàsí fún yín wípé bẹ́ẹ̀ ti mọ sẹ́jọ́ oògùn ara lẹ́mọ̀ ẹ̀ mọ oògùn ẹ̀mí èwo lọ́wọ́ adé tẹ ẹ ní ká yọ ọwọ́ yín àtẹsẹ̀ yín kọ́ mọ mi jolojolo gbogbo ẹni ọwọ́ lé mo kí bàbá látọ̀dọ̀ bàbá wà fún àlọ́ kí àwọn àfáà mi sẹ́wọ̀n sàkóò àwọn dà sẹ́wọ̀n olùdí sẹ́wọ̀n sàkóò dà gbogbo yín mo kí gbogbo bàbá mi àfáà ńlá kìíní gbogbo ẹ̀yìn àfáà tẹ wọlé àfáà rẹ gbogbo ẹ̀yìn àfáà mi kí. ó ní ohun tóun fi ní ká ẹyọ ọwọ́ òun ó ní bóun ṣe tó sẹ́yìn mọ̀ pé gbogbo yín lẹ́ ń bọ̀wọ̀ fóun ó ní ọwọ́ òun tí ń bá mì lọ tí ń mìbọ̀ yẹn kọ́ mọ jẹ́ wá sí pé kò sí ohun tó lè kójọ láyé owó ni àbí dúkìá ọ dálé ọwọ́ rẹ ó gbó fìfo yóò wá kú ẹ yóò kú sí ọwọ́ rẹ tó o bá mú lọ bọ́lọ́.
won ni ese te ni a ma da gbo un te ba ni ka ma dale eleyi wa se dede orin alaji wa idi ariyo a fowo ba fi le ni le aye ye e mo wa ye ma ya e dara ye e ran ti ojo ta yo ni le ba ma mo e ran ti ojo ta o sun ta o ni e ti a gbe a fowo ba fi le ni le aye je e mo wa ye ma ya e dara ye e ran ti ojo Commissioner for...